wo bí èmi ò mọ̀ fọ̀ bọ̀ mo mọ túbà táwọn afá mi kọ́ mi wípé kúlíkálí lúbúláìní kàrá wọ̀kánì láúláìní kàrá wàhúrì baskúrì kàrá àlẹ́díwárà ìta kàrá ayí kàrá àbú kàrá kúnẹ́rì. gbogbo nǹkan tárákùnrin yìí sọ irọ́ lásán ni. gbogbo èdè tó fọ̀ yẹn kò kí ń ṣe lárúbáwá. kánà làwú kàn rán fi lárúbáwá kan àbí méjì ó fi sí kánà làwú lárúbáwá nìyẹn kí ni ìtumọ̀ ẹ̀ ó ń bẹ fún ó wá sọ jargons ó wá sọ pé ó ń bẹ fún ó kàn sọ gbogbo ẹ̀ ń mọ́ra wọn. ìdí nìyẹn tí mo fi sọ pé ká máa lọ wá ìtumọ̀ àwọn nǹkan tó bá ń sọ. ẹ jẹ́ kí táàfà kan bá sọ pé lọ ka kínní tàbí tó bá ní máa ka kínní kan ẹ béèrè pé kí ni ìtumọ̀ ẹ̀. irọ́ lásán ni wọ́n ń pa fún yín. aláàṣìgìdì gbogbo nǹkan tó sọ yín sí nonsense kò nítumọ̀. kí ọkọ máa sọ pé wàkúwà kú ṣáínà kọ́ wá ní kọ́ náà máa sọ ìwọ náà wá ń sọ ẹni tó wá gbé fún ìdájí yẹn náà wá bí irọ́ lásán ni. tó bá jẹ́ pé ohun àwọn bàbá wa ìwọ gan máa gbọ́ nǹkan tó ń sọ wá ti mọ̀ pé ó ní nǹkan tí wọ́n fẹ́ fi nǹkan ìṣe. tó bá ní nǹkan tá a bá wí fún ọgbọ́n ni ọgbọ́n ń gbọ́ ó mọ̀ pé wọ́n fẹ́ fi control nǹkan ni. ìgbé tí n bá sọ pé ṣe bẹ́ẹ̀ wàá dẹ̀ ṣe bẹ́ẹ̀ àwa la ní. àwọn wèrè kan wá kó nọ́nsẹ́ǹsì wa wọ́n wá fi gba original lọ́wọ́ yín. ẹ̀yin ọmọ Yorùbá ẹ jí irọ́ lásán ni ogbó kínní. ẹ máa bi wọ́n pé nǹkan tó sọ yìí kí ni ìtumọ̀ ẹ̀ sọ fún mi lédè Yorùbá. ó dà nǹkan tó sọ yìí bó má sì lè rí kà ẹ bi wọ́n pé ibo lẹ ti máa lè rí kínní ìka irọ́ lásán ni. tí mo wo comment section kínní gan àwọn kan tún kọ ìtumọ̀ kínní yẹn wọ́n ń kọ́ pé àti bá ti ka kínní yẹn tó bá fi súrà kan sí irọ́ lásán ni. irọ́ gbogbo ẹ̀ kò lè ṣe nǹkan kan. èmi sọ wípé Allah ò lè ṣe nǹkan kan ṣe gidi ni kò lè ṣe nǹkan kan. àwọn ilé ọkàn ń gbé yín mọ́ra ni ọkàn fi yín gbá ọkàn parọ́ fún yín wọ́n ń gbowó lọ́wọ́ yín ni. àwọn ẹni yóò jẹ́ nǹkan kan yín lẹ sọ wọ́n di bàbàrà wọn kì í ṣe nǹkan kan. iṣẹ́ àwọn bàbá wa gangan ni wọ́n ń lò. ọmọ Yorùbá ẹ lọ ṣoògùn ẹ lọ dira. àwa ń tẹnumọ́ à ń sọ fún yín irọ́ lásán ni ẹ̀sìn. wọ́n wá fi parọ́ fún wa ni wọ́n wá fi báyé wa jẹ́ ni wọ́n wá fi sọ wá dẹni ẹ̀yìn ni wọ́n fẹ́ fi báyé wa jẹ́ pátápátá ni wọ́n ń kó wa lẹ́rú fáwọn lárúbáwá ni àwọn lárúbáwá gan ò mọ̀ nǹkan tó sọ yẹn sí wọn ò mọ̀. ẹ̀yin ọmọ Yorùbá ẹ jí o àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú àádó díndín irọ́ lásán kánà wà kánà làwó kí ló dáná kàrá àníyàn kàrá kí ló ń jẹ́ bẹ́ẹ̀ irọ́ lásán. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè olúwa ilé kàbá ní ṣigidi ní ọ̀tọ̀ ni Allah ọ̀tọ̀ ni Olódùmarè. Ọlọ́run Olódùmarè kò ní kèfèrí Allah ní kèfèrí Allah ń bínú síyàn Allah ń ṣíyàn lọ́nà. Ọlọ́run Olódùmarè kò kí ń ṣe irú ẹ̀. Allah níná tó fẹ́ dá àwọn èèyàn sí. Ọlọ́run Olódùmarè kò jàsun kò níná kankan. àṣà àti ìṣe ni Ọlọ́run Olódùmarè ní Allah nẹ́sìn Ọlọ́run Olódùmarè kò nẹ́sìn. mo sọ yìí mo dúró ó dìgbà.